àmì ni kò ṣe. Jolade àmì ni kò ṣe. Ẹja dààmú nínú bú, onídààmú láyé rẹ̀ o, onífọjọ́ bí Yésù pín. Ẹ kú ayẹyẹ ọjọ́ bí òní o, Àṣàkẹ́ akéwì lómi síre. Èyí mímọ̀ sábíàmọ́, èyí mímọ̀ sábíàmọ́. Ọ̀rọ̀ tèmi láti inú oyún, abíàmọ́. Ọ̀rọ̀ tèmi láti kékeré, abíàmọ́. Ó tún tọ́jú mi níbi mo dàgbà, abíàmọ́. Jolade mọ̀ ya abíàmọ́. Èyí mímọ̀ ya abíàmọ́.
sábàdà ní ẹlù fún. Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sábàdà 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 ní ẹlù fún o. Ẹ bá jẹ́ kọ́mọ̀rò ọmọ egúngún lé o. Mọ̀dákẹ́kẹ́ akọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó. Ọmọ ogun sùwápọ̀ ní Mọ̀dákẹ́kẹ́ lé. Mọ̀dákẹ́kẹ́ lọmọ olórí bàbá ẹni làá kú sí. Ọmọ bí ìjà ò bá sí mọ́ wọn lọ tẹ̀lú Dákẹ́jẹ́dó. Wọ́n wà wo bàbá lábàbá ẹni. Wọ́n wo bàbá lábàbá ẹni tí yóò tọ́ mi. Bàbá gbèdé àkọ́bí ọ̀bọ̀là akúkú rí. Jọládé aya Akintilo. Ilé epo kúkú lágbolé mọ̀mọ́ rẹ̀ ní Mọ̀dákẹ́kẹ́. Ọmọ akọ tí ó ráyè òsì, ọmọ akọ tó kọ̀rọ̀ wọ̀ sí mọ́ gbọ́rọ̀ ẹnu mi. Ọmọ akíniyàn, ọmọ akíkanjú lójú ogun. Ọmọ ọ̀gbàgbà